ọlọ́jọ́ náà ni òrìṣà òkè tí à ń pè ní olóòdù tó mọ adé arè. Ọjọ́ tí ọjọ́ di ọjọ́ tí ìmọ́lẹ̀ àkọ́kọ́ tí ó kọ́kọ́ ṣẹ́yọ ní àgbálá ayé, kábíyèsí olódùmarè. Olóyìnbó máa ń pè ní Big Bang Theory, ṣùgbọ́n àwa ọmọ káàárọ̀ oòjíire nígbà tí ó làpàrà ọjọ́ yọ. Ọlọ́jọ́ ni a máa ń fi ọjọ́ fún, gbogbo wa ò ní fi ọjọ́ ọlọ́jọ́ lọ o. Ọlọ́jọ́ ni olódùmarè, ọba àjíkẹ́, ọba àjígẹ̀, ọba ajífọjọ́ gbogbo dára. Ọdún olódùmarè òun ni à ń ṣe. Ọjọ́ kì í yọ ká fọwọ́ bò ó, káráyé má fọwọ́ bògo wa, àṣẹ nìyàn.